Abe glory, Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere, pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi e gbo ikede ni owuro kutukutu ojo aje loruko Jesu iwo iranse yi wa ri ta Jesu mo ko Oluwa aje ma gbe o Olorun a fi owo be owo o ma sile ko ola fun o se I ma pe o da wole re o ma yori si rere awon project to se ni ase party mo wu loruko Oluwa oya lo ma pari eran lo wa torun wa oya ko sokale owo Olorun atoke wa oya ko gbe osoke bo mi dada eni to ma ba pade to ma ran irin ajo re lowo oya lo pade e lo se yi wa pade e Olorun ma gbe o pade e ogo re ma jade bo mi dada a ma si wo iranti kan lo se yi o a o si wo iranti kan ki ose to koja lo o kore haleluya Olorun da lori e owo ni ja wa den ni ke sa be ni o amen Jesu Oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Cedar Creek Golden Church Land of Reality ti Olujo wa ni Gbaremu Idiobi Airport area ne ilu Ibadan. Iro sọgbọ ẹgbọ ìmúra ọmọ o, fire for fire open air crusade. Olorun Aposu Dr. SMO Mustafa JP Baba Sebi Oba ma fi na ja gbogbo ide onipotipo to ba wa. Baba Sebi Oba Apostle SMO Mustafa JP ma ti dẹsẹ̀ wà ló ṣogbo gbogbo èèyàn ló ma sọ̀rọ̀ ẹ̀rí ẹ̀ Ọ̀ṣọ́gbó fire for fire open air crusade látọjọ́ Monday 18th ni Friday 22nd October iná Olorun yóò ti máa jó gbogbo ogun run. Iwọ náà ma bọ̀ wá pàdé Ọlọ́run tó ń fi náà dáhùn àdúrà nínú ayé Bàbá Sebi Ọba ma bọ̀ ìwọ náà darapọ̀ mọ́ àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀rí ìpè Ọlọ́run lórí Apostle SMO Mustafa JP Bàbá Sebi Ọba pẹ̀lú ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run alàyè àtàwọn olórí ẹ̀mí o Government Technical College Estate Ọ̀ṣọ́gbó ní Ọ̀ṣọ́gbó Grammar School Ọ̀ṣọ́ Ìwọ̀-oòrùn Ṣọ́gbó láti máa pàdé o látọjọ́ Monday 18th ni Friday 22nd October aago mẹ́rin ìrọ̀lẹ́ ni náà àdúrà yóò ti máa jò lọ́kọ̀ọ́bà ìwọ̀n máa celebrate títí ẹ̀ náà bó balẹ̀ wá o. Ní àwọn wòlíì agbára ní Israẹli mo gbàdúrà fún ìwọ ìránṣẹ́ yìí tá a bá rí agbára kan tó ti ti ojú àláàbójú oorun mú ọ tó wá ń yọ ayé rẹ lẹ́nu èmi sọ̀rọ̀ bí wòlíì agbára yẹ kó dòkú kọ́ra àdúgbà ó máa dára fún ọ Jésù Olúwa wa àmì ẹ káàbọ̀ sí abala àlá lórúkọ Jésù wà rí àdúgbà àwọn àlá tí ó wà ń bí ìránṣẹ́ kan náà lálà olójú àlá òun òun rí òun àti ọkọ òun ní ilé tí àwọn ń gbé wọn bá kó apá kan ẹrù wọn jáde kúrò ńbẹ ètò kù wọn làwọn ń padà bọ̀ wá kó kí wọn tó padà wá olè ti wọlé ó dẹ̀ ti kó ẹrù yẹn lọ orí èyí ni wọn wà wọn dẹ̀ tají bẹ́ẹ̀ àlá rẹ̀ ń sọ fún ọ pé ibi tí ẹ̀ ń gbé yẹn bá ṣe pé ẹ̀yin ló kọ́ ibẹ̀ ẹ̀rìtì lọ́wọ́ àwọn wòlíì láti bá yín bless ibẹ̀ kán dẹ̀ gbàdúrà ààbò sí orí rẹ̀ àmọ́ tí òun bá ṣẹ̀yìn lẹ kọ́ ilé náà ẹ palẹ̀ ẹrù yín mọ́ ẹ wá ilé míì kíákíá tó bá pẹ́ jù ó léwu lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ na èkejì olóhùn rí ọ̀gá òun níbi tí òun ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ rí ó ti kúrò ń bẹ́ o wá rí ọ̀gá rẹ̀ ó wá gun ọ̀kadà bike ó wá kọjá lọ́dọ̀ òun ó dẹ̀ tún padà wá ó sì wá bá òun ó dẹ̀ bá òun bọ́wọ́ ní ojú àlá rẹ̀ bẹ́ẹ̀ ló wá tají ohun tí àlá yẹn sọ fún ọ ni wípé ọ̀gá rẹ̀ tí wọ́n ń wò bí òkè ni àlá rẹ̀ sọ fún ọ pé òun bọ̀ wá gbé ìwọ náà ga tó jẹ́ pé ẹ ó dà bí ọ̀rẹ́ ní ọjọ́ iwájú má ba ẹni náà jà nítorí pé lọ́jọ́ ọ̀la connection kan ti wà láàrin ìwọ àti ọ̀gá ni tí yóò dẹ̀ ṣe ọ́ ní orí lọ́pọ̀lọpọ̀ torí pé ẹjọ́ bọ̀wọ́ ìbọ̀wọ́ lójú àlá ó túmọ̀ sí connection
loruko Jesu ogo ra jade amen elomiran lo lalaye olori loju ala hun o ri pe o je eran aja ni oju ala o je eran aja now nipa to je eran aja tan o wa bere si npin ede fun awon eniyan o npin ede fun awon eniyan anti re wa bere lowo re pe ki lo de tan npin ede fun awon eniyan oya afira lo gba lowo won o de lo o de gba awon ede won ni pada ba to ma gbade anti re to ba wi o de gbade yen kuro lowo e o de taji o ti ala yen so fun oni ede tumo si asiki eniyan now loju ala e o wa ri pe o jaja te yan ba di eran aja loju ala o tumo si en to je ewo so ewo ogo ati ewo ayan mo re ni agbere o pin ede kaakiri nikeyin o pada ri lo anti e lo pada wa lo nitori na lo sora fun agbere e ba je obirin lo la ala na e ba je okunrin lo la ala na ewo ogo re ati ewo ayan mo re o ni agbere sora fun agbere o ni aja to je so mo pe aja ni oju aye o tun te ba la la lori aja o tun mo si agbere iwo de je so aye de fe fi se oni wa ri pe to ba sagbere ko ni te olorun sugbon yo kede sele ni nitori pe won ti fun oje lati oju ala amo mo gbe owo soke mo tu o sile lowo agba na loruko Jesu oya be tu sile amen ton gbo mi mo so aso tele saye e gbogbo agbara tin dido tin yo le lati oju ala lati oni lo oni ri mo amen sile amen Jesu oluwa wa amen olorun Mustafa o la la baro wa sore imajesi ile oni o potosu mo duro bi woli mo soro bi aposteli ti aran si iwo mo eniyan gbogbo igbekun awon agba ni oruko Jesu oya ja amen atu osile ko dominira amen Jesu oluwa wa amen mo gbagbe pe oni ni ojo aje eleyi je ojo pataki ororo temi tu wa nbi o je ki ororo re ko wa ni owo re ta ma fi anoint arawa iwo to ba ngbo mi ni osogbo ati agbegbe re toju ororo re mo ti so lana pe mai ti je eso pupa to wa lowo re tori a ma lo program leni o toju ororo yen to ma fi anoint ara e ba ti ma se ni every Monday ojo aje eleyi ma wa ni ara re ororo ki se kalasan akosile we mimo nuno ewe Isaiah orikawa ese 27 o je ko da wi awon loju pe ororo lo ma ja ide patapata opolopo eda eniyan ni won rin ti won ti wa ninu ide ororo la o lo lati fi tu sile patapata number 1 yen number 2 ako wi pe yen nuno ewe oni Psalm 105 verse 15 e ma fowo kan eni ami ororo ni won igba ta ba ti fi ororo yan o to da ororo si ara re o ti ku o leyan lasan okuku o le fowo kan o mo because ororo Olorun ti wo nu e pe e ma fi owo kan eni ororo mi be ni a o de gboro si o ni bi mo aso tele ni ati akosile ni le we mi mo toba kai fi han daada angel ya so bi Johannu pe ko sile anything that is written what you want be at sile ni orun onko ta ba ti ko sile iyan ti di majemu laarin iwo ati Olorun to da o tori pe akosile ti se iwe mimo ni majemu to wa laarin awa ati Olorun majemu lailai nigbati alebu wa nbe oni ati majemu tutun ko wa ti se ti majemu tutun e ti agbedani mo wa so fun pe gbogbo igbeko to ba wa ti o je o je eyan loruko Jesu a ma tu o sile amen ojo oni je ojo pataki to ma ta ma npe ni ibere ose awon to nta oja won le fi sere awon oloko won le fi sere awon ise ijoba won le fi sere oni se adani won le fi sere tori pe ojo Monday o je ojo akoko ojo ise ni inu ose ohun te ba fi sewo ni ojo Monday o se pataki pupo to ye pe agboro ji lati oko gbadura ka de da oro si ori wa ki a to jade lati wa labe abo Olorun mo gba pe lana
mo so fun pe program o se ma ni agbara mo ka iwe kan fun alana ma to repeat e laaro yi oni na la o bere se ni ori re mo wa ninu iwe se aposteli ni ori kejila ma bere de ese kini ma de kade ikarun o wi pe li akoko igba ni herodu oba nawo lati pan awon ijo loju awon kan loju ni enu ijo verse 2 o si fi da pa jacobu arakunrin johanu verse 3 nigba to si di pe o dun mo awon ju ninu o si nawo mu peteru pelu o si je igba ajo iwukara number 4 nigba ti o si mu o fi sinu tubu o si fi le eso merin omo ogun lowo eso merin omo ogun o fi le lowo lati ma so oro lati mu jade leyin ajo irekoja number 5 nitori na won pa peteru mo ninu tubu won pa peteru mo ninu tubu oro kan wa tele o wi pe sugbon ijo fi tara gbadura sodo olorun fun peteru gbomi peteru ti wa ni bi pamo won mu peteru won de lo fi pamo o ta npe ni won fi yan pamo itumo re ni ipamo awon agba gbomi so ori oporopo ologun omo awon olola aye ti olorun ti ko asiki ati ogo pupo mo won ti mu won sinu yara ipamo mi o le gbagbe arakunrin kan nigba ta wa ninu adura oluwa pa lase fun pe to ba fe dide laye yo gba awe ati adura funfun olojo mokanlelogun iranse ile o le gbadura yi o lo ti poju sugbon nikeyi o ronu lati wa gbadura e gbo mi dada nigba to wa ninu adura yi to ni emi mo muyan si asiyori sugbon oro woli nigba miran o ma da bi oro were were ni oro agbelebu loju awon eyan to nsegbe gbo mi eyin omo ologo emi ma ba yin irin ajo adura titi ogo re o fi yo ani toju meri on coming leyin na okunrin yi pada lati gbadura o lohun o joko si church ni pe won o le gba awon yin nile o de bere si gbadura ni church ibi ti mo lo ni yi nigba to pe 21 gerege on the 21 maju agba to ba pe 22 leyin gba to pari awe ati adura o wa lala wi pe loju ala ohun o ri pe on lo si village awon nigba to de village e o lohun wa lo sinu sile mama baba ohun nigba to de le re o lohun wa ri wi pe ninu ile kombodu kan wa nbe loju ala ohun o lohun lo lo be ohun de si kombodu e igba to ma si kombodu e oba photo e nbe o boruko nbe oba everything be o lohun wa pari pe photo re photo re photo re loju ala ye o de mu photo ye jade bẹ́ẹ̀ ló tají orí nǹkan báyìí ibi tí wọ́n tọ́jú ògo ẹ̀ sí lẹ́yìn àwẹ̀ àti àdúrà 21 days ọlọ́run mú lọ́bẹ̀ ó dẹ̀ gba ògo yẹn padà àdúrà ni pétérù tí wọ́n pamọ́ ọ wà ní ìpamọ́ àwọn àgbà àwọn ìjọ fi ìtara wọ́n fi ń gbàdúrà fún mo máa kọ̀tínú lọ́la máa sọ fún ọ àwọn àṣírí tó wà nínú ọ̀rọ̀ yìí bí ogun ṣe ń jà àwọn èèyàn bí ogun ṣe ń gbé wọn dé ó jẹ́ tó ní agbára ta ba de akoko adura to ba fi adura sere aje okusowo re adura ni agbara awon alagbara adura ni agbara awon to ga ifeiti awon aladura e gbo mi bayi emi so aso tele saye kiki ko gbagbo ni mo pa ni ase ni oruko Jesu ti nasaiti owo to nda oduro owo to gbe opamo owo to dina mo owo ye ma gbina amen ilo jasi ewi orúkọ mi ni Oladapọ̀ fún mi láti bo láti ìlú Ondo kí lọ ọlọrun ṣe bí ọba ṣe ọlọrun ṣe bí ọba ṣe gudugudu nínú ayé mi níbi tú níbi a month ago mo kó àwọn ọmọ mi travel torí àtijì àti mú nira fún wa iṣẹ́ ọkọ mi turn down ó di nǹkan mi àárẹ̀ ọ̀nà láti jẹ àtijì àti mú nira fún wa mo wá ní kébí mọ́ lu àwọn ọmọ ìṣe léṣe mi náà ṣẹ̀ṣẹ̀ bímọ sọ́wọ́ ni mo wá kó wọn travel sọ́dọ̀ ọmọ yìí mi wá tún díjọ́ kejì àwọn ọmọ bẹ̀rẹ̀ sí sick mo wá ń sunkún wá àwọn ẹ̀fẹ́ tọ́jú àwọn ọmọ wọn kó tán ti bẹ̀rẹ̀ sickness àwọn méjì lẹ́ẹ̀kan náà
lẹ́yìn wa ni ki ma sunkun o wa mu ma so wa ni ki n gbororo jade ati omi o wa bu omi sun won o fi wẹ won o fi ma tun ra won lara o gbe ma tun yele won lori rest won sile kan sun bi ara omo yen se ya niyan so olorun se bi o ba se gudugudu nu aye mi iwo le ri ko ma mi sare wa gba igba lare o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi loruko jesu oya lora anugba amen ero kutukutu ni mo kigbe loruko jesu gbogbo iseda to lanfani lati wo mi loruko jesu ilekun ayo sipo amen o ti ribe ni loruko jesu kristo oluwa wa ti ogo ba sonu adura le yo fi wa o wa pariwo olorun mi o olorun mi o bo ni won toju ogo mi pamo si iseda mi o oya lo sawari e oya soda adura ni loruko jesu amen ni mo aye la yo olorun mi o olorun mi o olorun mi o iseda mi o oya lo sawari ogo mi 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 ni loruko jesu kristo oluwa wa ogo to ba sonu a ma kole akopati ogo to ba sonu ki nri yawo ogo to ba sonu ki nroko gidi ogo to ba sonu ati sase yori orere o mo lagbara o pariwo olorun mi o mo mi sase yori orere o ye soda dua ni oruko jesu eni mi mo aye la yo oluwa sawari ogo mi oluwa sawari ogo mi oluwa sawari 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 oluwa sawari ogo mi fun mi oluwa sawari oluwa sawari oluwa sawari ni oruko jesu kristo oluwa wa mama baba o je pariwo nibi to susi o je pariwo olorun mi o olorun mi o olorun mi o gbe mi dide aye aye gbe mi dide oluwa gbe mi dide fun gbogbo orilede o ye soda dua ni oruko jesu eh mi mo oluwa gbe mi dide gbe mi dide ogo re ma tan loruko jesu irawo re ma bu jade o pariwo olorun mi o je ki ogo mi o tan kakiri gbogbo agbaye o ye soda dua ni oruko jesu ni oruko jesu ni oruko jesu eh mi mi mo o lo je ki ogo mi o jade je ki ogo mi o yo je ko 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 yo ni oruko jesu kristo oluwa wa adura igbe dide ni oluwa gbe mi dide aye aye gbe mi dide nile baba gbe mi dide nile iya gbe mi dide nile oko gbe mi dide oluwa gbe mi dide laarin ore gbe mi dide o ye soda dua ni oruko jesu ni oruko jesu ni oruko jesu eh mi mi mo aye aye gbe mi dide gbe mi dide gbe mi dide nile oko gbe mi dide nile aya gbe mi dide o le gbe mi dide aye aye gbe mi dide o le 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 gbe mi dide ni oruko jesu kristo oluwa wa amen ti o ba le ra mi meje se mama baba nku sisa to lanfani lati gba mi lowuro kutukutu loruko jesu gbogbo ami korira e to be lara re ti o je ko ra lanu ni oruko jesu e je jesu ko pare amen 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 oruko jesu Iro sopo ego imura ombo Kaya fofaya opun e pruse Olorun aposu Dr. S.M.O. Mustafa J.P. Baba Sebi Oba Ma fi na jagobo ide oni ko ti po to ba wa Baba Sebi Oba Apostu S.M.O. Mustafa J.P. Patin dese wa lo osogbo Gbogbo eyan lo ma soro eri e Osogbo fire for fire opun e pruse Latojo Monday 18 ni Friday 22nd October Ina Olorun yo ti ma jo gbogbo ogun ru Iwo na ma bo wa pade Olorun to fi na dawun adua enu aye baba se bi oba ma bo
Iwa no darapo na wo ton soro eri. Ipe Olorun lori Apostle SMO Mustafa JP. Baba Sebi Oba pelu agboran si Olorun alaye atawon lori emi o. Government Technical College State. Osogbo mi a Osogbo Grammar School. Oso iworo oro si Osogbo lati ma pade o. Lagojo Monday 18th to Friday 22nd October. Ago meri ro leni na adwa yo ti ma jo. October iwon ma celebrate ti e na bo ba le wa o. Mami gbogbo eniyan emi so aso tele ninu ewon awon agba ne bi ti ajo si loruko Jesu atu osile o wa dide o fi taragba dua e pariwo oluwa tu mi sile ko nu egbekun awon agba o ya dua oruko Jesu emi mi mo Oba tumile, nipa igbe ko awon agba, oba tumile, oya, dura, Jesu, Oluwa wa, amen. Pariwo, so pe omo ologo ni mi, so pe omo ologo ni mi, so pe omo ologo ni mi, eyi aye, ibi te demi ma. E tu mi le o ya dua oruko Jesu e me me ma o o gba dua omo lo go ni mi ibi ti aye de mi ma oruko Jesu o ya tu mi le e tu mi le e tu mi le oruko Jesu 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 e tu mi le gba dua Jesu Oluwa wa fi tara gbadura yo e pariwo ewon awon agba lowo mi ati ese mi oya ja oya dua oruko Jesu e mi mi mo gbogbo ewon awon agba oya ja oruko Jesu Oluwa amen bami emi pali aseni nitun ma la sheri emi se bi be ri pe lanu re emi o si kun nitori na mo pali ase gbogbo ide ati awon awon agba ti o je ora lanu ti o je jagbangba loruko Jesu oya ja amen ja oya maja oya maja oya maja oya maja oya maja oya ja gbogbo ide asan oya ja ide awon agba oya ja atosile gbadura Jesu Oluwa wa amen agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je emi awon woli agbara ni sweli gbo mi iwo iranse yi lo pade alaanu lo pade olore lo pade alaanu lo pade olore lo pade alaanu lo pade olore aye re agba otun be ni yori o ra anugba Jesu Oluwa wa amen loruko Jesu ogo re ajade to ba wa ni osogbo e mura sile asale o ni ma ni agbara mo gbagbe o esogun pa yen je ko wa lowo re ni omo ologo ni mo ba soro ati eyin obi te bi awon omo ologo e gbo mi eyin obi ti omo re o ba si ni agbegbe ke lo ma se e ko photo won dani e ja jo pade ni asale yi ti omo re o ba ti si ni agbegbe mu photo won ise kan lo kokko se si laaro yi fura re make sure ko ka sam two leri photo awon omo re ko wa jojo pade ni asale eyan omo ologo te wa nle be ba ti se tan ka pade ni ronle ni ago merin ibo lati pade a ma pade ni government technical college ni ilu osogbo ibe lati pade wo to wa losogbo wo to wa ni ede wo to wa ni akoda wo to wa ni lobu wo to wa ni re ikirun wo to wa ni laorogun wo to wa ni ragbiji koda lati lesa e ma bo ka jo gbadua asale oni ma le oluwa so fun mi o ti a ma se ni asale yi tan ba gbo omo ologo pamo iru won ka ma gbo ileri sugbo ileri o ketete se
mo gbe owo soke mo gbadura gbogbo agbara to da oduro loruko Jesus ina ma jo warun ajera fault ora anugba ogbo ra jade wa de se bi oba gbadura Jesus oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message to relay 080-820-8888 loruko Jesus ayera fun o de ma dara fun o ora anugba ire ati anu o ma to leyin o se bi oba loruko Jesus olorun gogo re jade akotun agbara orun ma gbe wo yo de dara fun o e gbo mi gogo eyin te ran program yi lowo gogo eyin te ngbe ise soke gogo eyin te support the program yi emi duro bi woli mo so fun pe cause to koja loruko Jesus o ma ri anugba o wa gbe opade alaabo ogo re jade o de ma dara fun o wo to fe se to sagbara anu adide fun o wa ri ran lowo Jesus oluwa wa amen tolo ba fi si olokan lati se o ko fun ise ranse yi o fe se da mewa abo fe support program yi ko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Funk Bank loruko Jesus aye ra ni tumo o de ma dara fun o eyin olojo ibi oni ati e te se wedding anniversary e ko le kin gbadura fun yin emi sure fun yin ni oruko lu olorun awon omo ogun olorun Israel o ti o tin fa lati gba ton ti bi o to ri fa o to tin bere lati gba ton se gbe yawo ti o ti ri down loruko Jesus orun ma boju to aye re amen yo boju to gbe yawo re okan re ma bale o de sasiyori o ma dara fun o Jesus oluwa wa amen happy birthday and happy wedding anniversary loruko Jesus ogo ra jade a o korin fun yin happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesus aye ra fun o ma dara fun o mo ya pere agbe si mimo ati ororo ne mo ra agbara lorun sinu re mo da ororo re po mo ororo yi mo da ororo yi po mo ororo re mo connect e mo orun ta dabi lemi ni ori lati oju orun to le san wa ti oju aye mo connect e papo ororo to so bi po mo awon ti orun agbara mo connect papo to ba ti anu e tara re loni loruko Jesus lo pade alaanu lo pade olore lo pade olore lo pade olore abo ma daju gbo mi eyin ayin ajo o ni fi ona pe gbo o ni fi gbo pe ona abo lo yo daju ri ra gbogbo eto re a o gba fun o ise to ti bo lowo e o ya lo gba pada a ma sire pa nu fun o de ma dara fun gbogbo apere agbo yen orun ko ya ti mo ti le mo je mu yen a se igberide o ya ko wonu e ki adura to koja e ta ti gbagbo ori 70 days lati gbe odide a se agbara olorun araye to mo gbe yan dide o ya ko wonu aye re a o gbe odide ise ra dide aye ra dide omo ra dide o ma dara fun o lo pade alaanu ona la fun o wa ri oju rere gbogbo eyin te fe le gba visa ni oso ye wa ri oju rere olowa da olorun wa gbo ise ayo gbo adura Jesus oluwa wa amen anoint ara eyin te wa losogbo ja pade ni asale o ma ni agbara koju si enikan so fun pe emi gangan le ri kan Ilu ṣogbo ẹ̀bùn ìmúra ọmọ o, kaya fún fire open air crusade. Ọlọ́run apostle Dr. SMO Mustapha JP bàbá ṣe bí ọba. Má fi iná já gbogbo ìdè oníkojípo tó bá wá. Bí bàbá ṣe bí ọba apostle SMO Mustapha JP. Bátíndé sẹ̀wọ̀ ló ṣogbo. Gbogbo èèyàn ló máa sọ̀rọ̀ ẹ̀rí ẹ̀. Òṣogbo fire open air crusade. Látọjọ́ Monday 18th ni Friday 22nd October. Iná Ọlọ́run yóò ti máa jó gbogbo ogun run. Iwọ náà máa bọ̀. Wá pàdé Ọlọ́run tó ń fi náà dáhùn àdúrà. Nínú ayé bàbá ṣe bí ọba. Máa bọ̀. Iwọ.
wa lo dara ko awon to nsoro eri ipe olorun lori apostle smo mustafa jp baba se bi oba pelu agboran si olorun alaya ta won lori emi o government technical college state osogbo ni a osogbo grammar school oso iworo oro si owo lati ma pade o lakojo monday 18 the friday 22nd october ago meri ro leni na adwa yo ti ma jo lakojo bayi won ma celebrate ti e na bo ba le wa o